ó gbọ́ tọ́lọ́run sọ fáwọn ọmọ náà jọ gbéra òkè àwọn yìí yóò ní ya ahlan nar ẹ̀yin ọmọ náà inni qad ghadibtu alaykum mo ti bínú sí ilé ni wala ardu ankum abada ní jọ́n sí mẹ́láìlá níjọ́ náà ẹni tí ó jáde nù náà káyìn ti jáde wọn ọlọ́run àṣọ yìí ọlọ́ni kullama nadjat juluduhum baddalnahum juludan ghayraha liyadhuqul adhab bí wọ́n bá sọ̀rọ̀ tó wọnú skin wọn yóò jọpa ẹmọ̀ pé kí mọ̀ sí ara tá ma orí láwọn fi wọ alìjánà àwọn ọmọ náà kìí sí wọ ara báyìí ni Ànábì ní eyín ọmọ náà ẹyọkan ó dàbí òkè Uhud eyín tútù ní mú fúrọ́dù rẹ̀ àbí jámù ní tíìtì tútù gbangba mú sí pé wọ́n náà orí tẹ́ ẹ̀bọ́ wà láàrin àwọn student gbogbo kan ní mọ̀ṣọ́ ìstáàzò tó mọ̀ tí ṣe àṣà manage wọn bẹ́ẹ̀ manage mi sáà gbọ́ mẹ́sẹ̀jì ẹ̀yí mọ́ wọ́ náà orí ọwọ́ tó wọ́n pé is tooth not teeth tútù ọmọ náà kan ó dàbí òkè Uhud. My brothers and sisters in Islam ẹ imagine àgbọ̀n tí eyín irú yẹn 32 wà ó mì pé àgbọ̀n ọmọ náà yóò fẹ́ tó òkè odò yìí àgbọ̀n rẹ̀ ó ló make sense because iná tí wọ́n ròyìn yẹn ó lágbára kọjá kí this little flesh kó lè gbé yóò rà síbẹ̀ ni so Ọlọ́run bá fẹ́ prepare that body to be able to enjoy that punishment. So Ọlọ́run wá sọ fún wọn pé lẹ́ni o àwọn mọ̀lẹ́kẹ́ ó kéde pé khuludun la maut lẹ́ni ilẹ̀ òní ṣúmọ́ òní sí pàrin tí ọlá oòrùn láti kọ́kọ́ jẹ́ kẹ́ẹ̀mọ̀ wọ́n yọ ọ̀rùn báyìí wọ́n sì jù sínú náà kò sí pé kí ní kan yí wọn abàdá báwọn kọ́ sí mọ́ wà bá ṣe ń sọ́tà rẹ̀ rìn Ọlọ́run ní jọ́kọ́rọ̀ ọkàn ìsìnà Allahumma ajirna minan nar Allahumma ajirna minan nar Allahumma ajirna minan nar Allahumma adkhilna al-janna Allahumma adkhilna al-janna Allahumma adkhilna al-janna